Say bole se fe se average le fe ni abi olowo to niki standard ni aga gidi de ba fe standard koni na lo pupo ni na 550,000 ki lo de ilu oyinbo lo ti fe ko wa ni aga ore mi omo kan da aga ilu ebo aga temi se o da ju ni to se ilu ore mi ba nja won si aga tinubu en to se re se ti gbo awa ni eyan joko sori apere o ma se apere lo fi awon e to ti se won inbo wa Sola ko ma binu se bi won na mo nbe la taro jo sorry to ba ko mi le nisin yi ibo ni kin ti bere mo break ya ti mi o le lo bere mo kola abi ko lo bere mo lete mo no mo je n pari o tun fun mi bus stop se ki won a bole ni to tori olohun bi o ba wu o ti bole so mu change e lowo o wa ni kin da ku kin da ku so re gidi ni wo yi abi ka ma sala re ni barin wo ye so re ore ni mi o si ore bo ba opa bo ba obulese in se mo sore ko gbe mi sola o sola kafinta ototo logun se yi on le bi elogan lowo le re yen en ba wo dada 4000 kan ba 2000 kan ni ado ta ba sa si ka mo ni boya bi 20,000 ka sa ni 20,000 20,000 kasa ni 20,000 sori isoro titi e o tun kere ni egbe isoro titi temi o ti yo baun sori oju ni roju sanu emi si ni owo kan lowo bibi tori ore temi n bere lowo olohun ore contract lanla bi kun o gbe po si odidi community kan wa fun mi kin bawon kan lemi n reti lodo olohun sori bi 20,000 yi madam arare Olorun ba tete gbadura re awa le bo gba mo le bo sita ki mo bo pa awon eyan lo yo bi mumu mo pa yin mo pa awon eyan mo pa awon mo do ba se fun mi po 20,000 20,000 ko fi sanwo le re 20,000 20,000 ko fi sanwo le re Olorun ni so di o ma sun ta o ya mi ni abogun mi yin se wa ya o mo gun oni ki mo fe fi ya se mo ba ya oni se odun melo lo fi se wo ito ida pada fun Emma Sonny. Ijogbon se deni kan fa Kafinta. 100,000. In da 500,000 yin pada fun yin. Eh ma bi nuba. Oda na yin mo reti e titi ba send owo in raye o si. Dada. Kamo. No apa. Owo ni. Ibo lo nlo, ibo lo tin bo. Won ni o wa bere mi ni ile mo fi ni kin wa koda yin tun ni kin tun pada wa wu o ni wa mo pe wo gun tun o salami mi wa gbogbo e ba ka mo ina njo mi labi aso ko ba si na kankan labi aso re ba ka mo isowo kan wa ti mo doju ko bayi tohun na ni doju ko mi bi n se n doju ko lohun na ni doju ko mi ti mo ba yi ju bayi tun yi si mi ni fun ni soro mo wa wo pe ta mo le saba yo ba si so pe eyan le gbe alubosa ko wu efo ibi to ba se si ibe na lo ti be ni mo wa wo pe ka mo le lo saba o isoro tin le o kaaki bayi nisin to di pe ejo n face ara yin pe ejo n ya si ru fun ara yin kini isoro ohun salaye fun sori iso tin sise ohun awon ni so mi won ni dandan ki n san owo odun meji kale bi mo se wa wa yi mo mo na mo li mo ta o ko saje aje o bugbaje ko si bi n se wa n bo wa ni se mo pe kin te wa kin toro ran lowo wa sodo re ni mo tun wa gbo to wa make call lu oro o so wo so mo pe alhamdulillah o bebe o bembe n to ba fe ran mi lowo sorry gba je pe oro sub ni o ya kin tele oro do landlord ka lo ba landlord re soro
no kilo kore ni baba landlord yin o kin gbo nkan kan jo owo lo ba jo po ro owo ni in to ngbo tele te tin be nikan so lori phone tele en call ke ko ya en call be mi se mo se nu tin ba kan rin lo ladugo nkan mo so hello e ba send owo e send kini kan e ba send ye bayi ke se call owo baba ka mo in wa le ri nkan kan latodo re o le ri o olohun ni je kari laburo o le ri o. We must learn it. Look at my face. Like I could have killed a lot of people. 500 talk about mo la calling ori phone ngba tin call mi se mo se nu jo mbe tin ba nlo ba mo le ni send 1 million balance 300 to ku o si mo ko ngba to wo wa lowo mi jebe si o ngba to wo wa lowo re ngba ti o so lowo ti temi na emi na o jebe si o. Ah, ofe ma seregun ko ni pe mo wa bo njo kini ana in to rowo lowo re wo lo fun mi ni 20,000 to mo balance owo landlord abi tori owo njo kini ana ni wo na fi wa ba pe kemi na fun olowo ko le balance owo landlord e ha ka mo lenu re pe o to rowo lowo mi emi lowo yun lapo ti mo ti fowo se ti mo fi fowo sanu re se mo to lo lowo re ni 20,000 to fun mi gan ko ba mi dale owo ofu owo la rara da to fun mi so wo n posi ko wa ni kan ko ma ta posi ko re se re ko fowo re se daada la olo mo je yin o so re fe ni ti o mo o emi gan ti n wa mo wa sodo re gan to wo n ta posi olobi nu mi dun ni landlord re gan kan yo lori igbu eyan ni en re ko ya ko ti pawo gangan danu an posi toto ki wo gan lo mo fi posi ohun kan sian le meta abi kan sian le merin wa se tan le mi wo wa ba mi wo ni soro o ba ni soro face olohun daada o wa binu mo kan ni wo igba mo si loni ke fun mi second chance elekeji ini wo I ma se ya re I ma se baba re tori olohun mo binu si mi judas ni o ki fun second chance ko wule kan mi ma gbelebu be se ba ti jesu je iwo carpenter se ni tun o gba le ti o tun ti o ko to si si jesu lo fi ti e para iwo carpenter emi o le kan yan so gbo mi ma gbo mi o si ore ti pa ti pa o so re ani won binu ha ma binu se se ma mi le ro nkan ti o daru o ti kan ba si o nkan ti se mi na niyan iwo lo re mi ore mi ati o ma sipa ta tin bara wa bo ni mo ti ma bi mi now o se di eh ti no ba tin bi mi ti mo ba ti fe wu wa ika o ti ri ma wine mi mi ni wine e mo le fi wine wo gbo ore mi o tu to ti mo ni ri oni lohun mo ni mo o mi da emi ore re ta do mo o se ni pa se fun ja lo do o ba bi lo ti mo ma wine e le Sola. Sola Kafinta. Ebe ye ja sa. Eyin na ti gbo. Gbogbo Kafinta ni fe yin yo so. Ti Sola nlo ni. Wa ti ma gbo. To, Sola Mode o. Mo fe kan aga sinu ile mi. This man. Set ni mo si fe kan. To pe teyan ba tin wole bayi, mo ba fe sun, won sun ni. Mo fe joko, won joko ni. Emi na mo le se. Emi na mo le se. Se bo le se fe se average le fe ni abi olowo to niki standard ni aga gidi eh de ba fe standard koni na lo pupo ni na 550,000 ki lo de ilu oyinbo lo ti fe ko wa ni aga ore mi o mo kan da aga ilu ebo aga ke mi se o daju ni to se ilu ebo ore mi ba nja won si aga tinubu en to se re se ti gbo awa ni eyan joko sori apere o ma se apere lo fi awon eto ti se won eh in bo wa mo fe lo mo phone mi bi tin se lo eh ti gbo npa tan pe de ti mi bi fe se eh Tinubu size ti yin wa e gbo npa alaga e tan pe la alaga olori buruku ni o eleye salaga ki le wa de bi awon eyan o so fun yin ni riyan wi e ti reyan wi ba yo e tete mo sa lo so ti ye yin eleyi te nwo yi o le gbo lowo yin ko mo sise gbogbo form te ri gbogbo kini aru mo je lasan ni o o kan fi to gbogbo bi ni o ke se carpenter gidi o ki se eyin na gbo ewo won ni gbogbo eyan ye eyin na so pe gbogbo eyan fe yin ya kini ewo kini se kan ta carpenter gidi lo ni en to je pe a sese confuse ka confuse ko lo ra kini ni te pru ni fi hun aga ni te fi hun aso rata rata de de re de na hun ra hun jati jati jaku jaku ni bakaki tori pe olorun mi si ni o bi mo se mo wa bi mi so customer kankan ta ba ti ko si won ko si nu wọn kó sínú àmọ ọlọrun ló rán mi sí yín ẹ tètè máa lọ olórí burúkú eléyìí ò ní kẹkẹ tí ó ṣe fún yín àpótí nìkan kí lè àpótí nìkan.
o kan po si dada en ti fi plywood kan po si opolo wa nbe ko si se ma fi plywood kan po si ni awon chalkboard awon omo school yen ko ma se o kan pe re carpenter ni ke ko mo kankan se alai ni kan se olori buruku ni to ba ara mi o se aga omo aga tinubu en o se re gbe ni o si lo yin se ni ah asi yan ore ni o ti won ba so pe ore da o godo mo jade laujo eyan ko mo leyan ni o ko mo lore ni o ah awon kan n ba winu alqurani re o isa ja kale munafi kunya qaluna shahadu innaka la rasulullah emi ko awon kan mo so pe afiwo loju re to ba si ti di leyin re nkan mi won mo so akimo kinmo emi ni kon lo le gbe aga fe lomi ta lo so be o ise eyan ta lo so nkan ti mo lo ise eyan da kenu e oju kokoko gbogbo nto wi leyin re gbogbo e ni gbo so mo ko ti wa leyin re ni eh eyan bu ni o se bi oro re ba rin o momo se bo won lo so pe mo fi plywood kan ko si o wi ti ni ki se ke ni so tenu e eh so re lele ore ko ore eyan ba rin eyan bu lele eleyi le pa o eleyi boju kanta e karamba ni eleyi o pa o o sa fun emi nlo n pada wa arara ntija ko n pada bo koko yanju re na eyan bi so siri dagun so fun mi kini ti n gbenu re kini mo si ogan to je pe bi ko mo ba mi je ko mo ba mi je leyin mi to ba wa ri mi o mo aso yaya kini n gbenu re nkan to fi mo pe bi mi konu se eyan to normal ma nse ba ni o wa so de biru ti mo ma mu yen ni ti ma ti mu bayi kan mo wa so de biru waso debiu eh waso se debiu pelebe ni ajamu na pe pelebe se ti bi ni sin ta ba ni e mo mu ti mo e jina so ti e jina si gbo e jina si kini so ti ki to be baye re je bayi eh gbo ti e ti o ti mo ni sin o gba o ma foju olore re gungi eso bayi lo ki boju olore re emi iwo lo le so iwo carpenter emi eh o ti yeso lo o ti foju olore re fun mi ni third chance ki fun ni third chance ko pa mi ko pa ogbe bi mi in mu dada ni in le pa o in le pe bi re pa ni mo yoda ni o olokiki o o sakiyesi ni o se ni o tan la rin emi ati e o se se bere ni o ah wallahi o ti tan ke mo so o ti tan o de jo na o tin tan lodun egun ore emi ati e o ti tan to ba ti dele so fun mama re pe one spinal loss ipo ti lose ore kan okay so fun pe o ti lose ala nu re ati ra la nu mi o daya tun wa mi o jojojo o de jo now mo ni mi o jojojo ah o fe pa mi ni n pa o se ah o pa mi se ni to ba gba ije lenu yen si o ti pa yan ni